máa fọ̀ tó bá ti rí wọn kó yá sùn àwọn ọmọ tó níjọ bọ́lá bẹ́ẹ̀ ló ti sákúrú bẹ́tẹ̀ má fún ilé tó tọ̀ fún wa kúrú bẹ́tẹ̀. ó yẹ àwọn ọmọ ṣẹpẹtẹ́rì wà ń bí òun bá gọ̀ ọ́ máa ṣe kiri ẹ̀ fún ẹ. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, walk kill more or you load. You go better make you live story, cause no single joy for their body. Shakpatari, my shakpatari, they know the top person. Shakpatari, my shakpatari, nobody won't go near it. Shakpatari, my shakpatari, they know the top person. Shakpatari, my shakpatari, nobody won't go near it. Bó lẹ́kọ̀ọ́ lé wọn àpẹ̀dé lẹ́yìn wọn sáré lẹ́yìn wọn bá yín ṣeré fẹ́yìn eyín kẹ̀ wọ́n fẹ́yìn wọ́n ti pọ̀ báyìí ọmọ ṣẹpẹtẹ́rì wọ́n ti pọ̀ báyìí give them báyìí ọmọ ṣẹpẹtẹ́rì give them. Ṣẹpẹtẹ́rì ọmọ ṣẹpẹtẹ́rì dem no dey talk person ṣẹpẹtẹ́rì ọmọ ṣẹpẹtẹ́rì tó bá rí wọn kò nírè ṣẹpẹtẹ́rì ọmọ ṣẹpẹtẹ́rì dem no dey talk person ṣẹpẹtẹ́rì ọmọ ṣẹpẹtẹ́rì tó bá rí wọn kò nírè. In details ọmọ ṣẹpẹtẹ́rì na hooligan tó bá bá wọn jà wọn lè gbẹ débi sí lọ́wọ́ ẹ̀kọ́ sọ di ládọjà ọ̀gbẹ́ni ṣọ́nà torí wọ́n bọ̀ ọmọ ṣẹpẹtẹ́rì wọ́n bọ̀ kó yá ṣọ́nà bad nigga ọmọ tí ò rẹ́ anybody má lọ ṣe bí wèrè sẹ́nibọ̀dì torí anybody tó bá ṣe bí wèrè lásán. kílẹ̀ ojú ẹ̀ yà wèrè ni. ìrásùn ọ̀tá mọ̀júbà àlejò ládóde yìí ni. mo dá ní mo bá ń dúbà kí wọn mo rí wọn wọn dùn wò ọ̀n fà ìyá àgbà tó dáhùn pé ìyàwó yín ni wọn àti pé mo ti mú kọ wọn Sọlá náà jẹ Sọlá. ìjẹni sẹ́rù. ẹnu wèrè ti ya dágbọ̀n ẹnu èèyàn mẹ́ta nìwọ nìkan ni ọmọ ìjà wèrè o kódà kọ́mọ ọmọ nìṣẹ́ láàárọ̀ ọjọ́ nígbà tí wọ bùbá àti jíǹsì pọ̀ o mọ̀ pé ìdílé rẹ lógun ìwọ gan pé ọ̀gá ẹjọ́ orí rẹ lọ ọjọ́ ọmọdún mẹ́wàá ló bí tọ́ka rí eléyìí ọ̀sẹ̀ ọmọ wọn fẹ́ sọ náà léyìn ọ̀fọ̀ ọkọ ni o lórí burúkú àkọ́bí òkú wèrè wọ́n ti sẹ́ pẹ́pẹ́ gbẹ̀ ní sẹ́yìn gbé báàgì ẹ̀sì kékeré bẹ̀rẹ̀ iṣẹ́ alábàárù wọn náà mọ̀ ní gbóṣù káyẹ̀wé ní ilé ó sì làtẹ́ lẹ́nu èèyàn mẹ́rin. ó ti máa kẹ́wọ̀n gé ṣe lóore èbú ìní sá á ó ti ṣe yìí. ní sọ́ọ̀kù àti tàní fún yín ẹ̀ ní ṣe eré tẹ́ ìkú ó sọ lẹ́bi bí ìyá àgbà tán náà ọmọ náà bọ̀ ọkọ̀ wọ́n mọ̀ sí bálabàlá bíi bẹ́ẹ̀ ní. ṣẹpẹtẹ́rì ọmọ ṣẹpẹtẹ́rì tó bá rí wọn. ìyá àgbà kí ni mo ní bí ẹ̀kẹ́ bí ẹ̀sẹ̀ yìí. kò tí ń kankan bẹ̀. gbé kí ló dé. orí ẹ ti dàrú òun tàn mí nù. nítorí ẹ̀jẹ̀ lè fi wá tèmi jẹ́. orí ẹ ò pé kí ló dé ebi tiẹ̀ nù. tèmi rè tẹ́lẹ̀ ìlú èmi tẹ́lẹ̀ bí èmi ọmọ ẹni là á owó tí wọ́n fún ẹ. ìyá kan mi súnmọ́. ó rí i pé o lè ní ẹ̀gbọ́n rẹ̀ àjọ ń jẹun lọ ọ wá ní nǹkan kan ń jẹun lẹ́sẹ̀ kí n sì wò báyìí o ti mú ṣùgbọ́n. òun yè báyìí jẹun. ìyá àgbà Ṣọlá dà àdìbò Ṣọlá wà. nyanyanyanya ọwọ́ dé ní ìsìn òkì mi abárírà láàárọ̀ yìí á ní bẹ̀ ní janyanya Ṣọlá mo gbé pọ̀ yìí. ọ̀dà sẹ́ńgbà tí o sì wà lẹ́ni kọ́mọ̀ ètò ìkọ́ àmọ́ sóúnjẹ fún yín òun lọ́wọ́lọ́wọ́ sóúnjẹ fún yín ní ìsìn o àbújá gbogbo oúnjẹ sígbà yẹ kí eléyìí ti ń jẹ mí kọ́kọ́ lè dáná. ṣé ìyáálé rẹ̀ ní kọ́ máa dáná fún. wọ́n fi àwọn ta ní ìyàdí òfò. àkọ́rí ọlá. nígbà ìyàlé lélẹ́yìn. àkọ́rí ọlá rẹ̀. àkọ́rí ọlá rẹ̀. ẹ mo ṣe kọ́ tó dáa ó tọrọ lọ sọ náà ó dáa iṣu tó bẹ̀rẹ̀ ó ti pọ̀ jù ẹgbẹ́ tẹ pé èèyàn fẹ́ dúwẹ̀ nù. láì sọ kó ibú omi. fẹ́rẹ́ kún mọ́ sọlá wájà rẹ̀ má fi mi pa. ó ti lọ sùn nù ilé olórun kùn àtọ́njà àtòun náà ni wọ́n jọ wọlé. tèmi wá dà. ìgbéyàwó rẹ̀ ń bẹ ẹnu ṣẹ́kúlẹ̀ mi wá gbóúnjẹ rẹ̀ pamọ́ ni. sọ kẹ́ máa jẹ lẹ́yìn ìgbàyàwó sóúnjẹ sọ kẹ́ ọjọ́ lẹ́yìn tèmi nígbà tí n ti dì àwọn sọ kẹ́ ọjọ́ lẹ́yìn mi kí n ṣe wíwì. kẹ́ni. ó bá dà ó ṣe kọ́ nǹkan tó dá gbọ́njẹ níwájú yàgbà gbọ́njẹ lẹ́nu yàgbà. ẹ má bá ọmọ gbóúnjẹ lẹ́nu ẹ. ó dé ọmọ gbọ́njẹ. àlọ́mọ gbóúnjẹ lẹ́nu ẹ. ẹ gbọ́njẹ lẹ́nu yàgbà. gbóúnjẹ lẹ́nu ẹ. gbóúnjẹ Ṣọlá dé. irú omi wo la sùn lọ́sàn fúnkẹ́. Ṣọlá kí ló dé. ìwọ náà gbóhùn rẹ sórí pé o ti tọ̀ lé ni. gbóhùn kí nù. wo èmi dákọ́lọ̀ tọ̀ tèmi mọ́ o wá sì jẹ́ òórùn tọ̀ mi mo dà mọ́.
ọgbádùn ọdákọ̀lọ̀tọ̀ rẹ mọ̀ ọwọ́ sọlá o tún tọ̀lé lọ́sàn-án gan ológun o oní ogun. alẹ́ mi kọ́ mo tọ̀ lé. ìwọ kọ́ lọ tọ̀ lé ìwọ kọ́ o sì wà lẹ́ sọ bọ́ọ̀tọ̀ ní sọ́mọ. ìyá àgbà. kí ló ṣẹlẹ̀ tọ́ka ni wò yàgbà kí ló dé. kẹ́ni kí ló ṣẹlẹ̀. kéngòlò ni. kéngòlò ni. ṣé lára sọlá. bẹ́ẹ̀ ni. kéngòlò. ẹ wò ìyá àgbà wàhálà ti wà o ọ̀rọ̀ yín gbà fura sí o ẹ fẹ́ yàwó kọ̀ọ̀kan gbọ́n tá à ń wí ìkejì ẹ̀ wò tọ̀ lé lọ́sàn-án gan. ìtọ́bù. ẹ wò ìyá àgbà ẹ fi rún mú. sẹ́mi ni mo ní wọ́n máa tọ̀ lé. irọ́ ló ń pa èmi bó jẹ́ tọ̀ tèmi ni mo dóhùn tọ̀ mi mo èmi ò tọ́. ògo ìrì ọrùn sẹ ìrì ọrùn lọ́sẹ̀. ẹ wo kókó inú yàrá mi. ewúrẹ́ tọ̀ ọ́ lé a ò bá wí àgùntàn tọ̀ ọ́ lé a ò bá wí. sọlá tọ̀ sí yàrá ẹ má wọdò ní yàrá o ẹ kìlọ̀ fún kọ́mọ̀tì bẹ́ẹ̀ bàbá tìyàwó mi jẹ́ wo tí bẹ́ẹ̀ ló rẹ̀ gbọ́dọ̀ kó fáírọ́ọ̀sì. ìyàwó kékeré ṣé ìgbà tí o sùn ó lọ́la pò ń ẹnu odò ni. mi ìwẹ́ mi kọ́ mo tọ̀. ó ní kèé ṣe kọ́lọ̀ tọ̀ ọ̀hún àbí ṣe kọ́lọ̀ tọ̀ rẹ. ṣe kọ́lọ̀ tọ̀ mi mo tún dóhùn tọ̀ mi. àmọ̀tẹ́tọ̀ tiẹ̀ ó pọ́n. ẹ̀yin náà wò ẹ̀yin tún. ẹjẹ kí ló dé mo ṣẹ̀ṣẹ̀ jẹ sútọ ni o. ọkọ mi kí ló ṣẹlẹ̀ ẹ fọ́ nígbà lẹ́nu. ẹni ẹ̀ ń kó tọ̀ ìyàwó yẹ kó fẹ́ kó sí wa lẹ́nu. abájá wí tẹ̀wé ní sẹ́yìn ni ọ̀rọ̀ ẹnu yín máa mú jù nínú. àti ẹ sọ gbọ́dọ̀ kọrọ bá mi irú eré ṣe pé kọgbọn tí mo wí. alẹ́ mi kọ́ mọ tọ̀. taniya ni ẹjẹ àlọ mú káwọn sínú ilé. yàgbà láti jẹ́ ọjọ́ iná tí mo ti ń wo etí bá sùn lóru náà tí lè máa ń ṣẹ́jú sí mi báyìí tẹ́ máa wo oyún tó wà ní kùmí tó máa ṣe báyìí. ẹ tó fẹ́ sọ ni pé yàgbà jẹ. irú ọkọ tí mo wọ ni pé ẹ jẹ́ ká fura tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé àtijọ́ náà àwọn màmí àgbàlagbà wọ́n máa ń jẹ adìyẹ oríta àmọ́ ní ìsìn wọn jẹ ṣàmà náà dẹ̀ ń jẹ gbogbo nǹkan tó bá fẹ́ ẹ jẹ́ ká fún yín. ọbẹ̀ kárabalẹ̀ fún yà ẹ dákun ẹjọ́ ìyá oṣù bá yín rèé o. ẹnìkan ti sọ ti pé ẹgbẹ́ ìkànnà lẹ́ẹ̀ máa sùn sí. ọyọ wà bá ń ká sọ ọyá. tani ẹ fẹ́ yàgò ọ̀rọ̀ náà ni ọ̀pọ̀. Every chop like Indomie, fuck kill more, or you lady. The good better make a story, cause no single joy for their body. Shakbatari, oh my Shakbatari, then know the top person. Shakbatari, oh my Shakbatari, nobody won't go near it. Shakbatari, oh my Shakbatari, then know the top person. Shakbatari, oh my Shakbatari, nobody won't go near it. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear well. No cause I lean down, no get mercy. So I pay you go learn less. You go chop her face like in nasty. Why can't you that's in nasty? I say what truth, walk away. I only put a come and let it go leg bread. They go cost anything, call us a friend bed. Leg bone, but should I go back leg bread? Back in touch a billion in a shape, I shall. When you come a day, but I look at fucking shot. Come a pound late, but I love trouble shot. Bad dress, so sit on more booty chat. I see the work I make you watch road, but I see I make you watch road. If you see them make you no, they will spoil anything they no send no. They will chop like Indomie, fuck kill more, or you lady. The good better make you story, cause no single joy for their body. Shakbatari, oh my Shakbatari, they know the top person. Shakbatari, oh my Shakbatari, nobody won't go near it. Shakbatari, oh my Shakbatari, they know the top person. Shakbatari, oh my Shakbatari, nobody won't go near it. I see the work I make you watch road, but I see I make you watch road. If you see them make you no, they will spoil anything they no send no. They will chop like Indomie, fuck kill more, or you lady. The good better make you story, cause no single joy for their body. Shakbatari, oh my Shakbatari, they know the top person. Shakbatari, oh my Shakbatari, nobody won't go near it. Shakbatari, oh my Shakbatari, they know the top person. Shakbatari, oh my Shakbatari, nobody won't go near it. Much energy, spoil anything, no remedy. I beg you make you hear well. No cause I need that no get mercy. So I pray you go learn lessons. They go chop her face like in nasty. Why can't you that in